dédé ìwòyí. Mo kí wa nínú ilé aláyọ̀. Níbikíbi tí a bá ti ń wò mí lónìí káàkiri àgbáyé, tó bá jẹ́ pé àárọ̀ ni ẹ wà, mo kí yín pé ẹ káàárọ̀. Tó bá jẹ́ ọ̀sán lẹ wà, mo kí yín pé ẹ káàsán. Tó bá jẹ́ alẹ́ ńkọ́, ẹ káalẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ wà nílùú òyìnbó, wọn ò ní gbé yín dìgbàdìgbà wálé. Ọkọ́ ọba àdá ọba ò ní sá yín lẹ́sẹ̀. Ìlú tẹ́ wà yẹn, ẹ kọ́lá bẹ̀ wá bá wa nílé. Àwa tá wà nílé ńkọ́, àní ti lérò kúrò dé, àní tòde rùkú wọlé. Ẹrù tí alábíamọ kì í tú wò, wọn ò ní gbé wá ká wa mọ́lé. Àṣẹ Èdùmàrè. Mojúbà akọ́dá, mojúbà aṣẹ̀dá, ìbẹ̀yìn tó nílé ayé. Ẹ jẹ́ kójú wa ṣe lénìí, ìsọ̀rọ̀ sí mi kó má jẹ́ ìsìnà fẹ́ dà. Ẹ̀yin tó láyé, ìbà yín ni mo ṣe o. Ìbà Ọlọ́run, ìbà èèyàn, ìbà ẹ̀yin àfáà tínú ẹ̀ mọ́ tó ya wòlíì, ìbà lọ́wọ́ ẹ̀yin o. Ìbà lọ́wọ́ ẹ̀yin pásítọ̀ tínú yín mọ́, ìbà lọ́wọ́ ẹ̀yin o. Wòlíì ńkọ́, ìbà lọ́wọ́ yín. Mo kí gbogbo babaláwo pátápátá káàkiri àgbáyé. Mo kí yín pé àbọrúbọyè. Ẹ̀yin àfáà ńkọ́, mo kí yín pé sàlámù alékùm warahmatullahi. Mo sì kí ẹ̀yin pásítọ̀ pé àlàáfíà fún yín. Ẹ̀yin ọmọ àlàáfíà, kálàáfíà náà kó mọ jẹ́ tèmi náà. Ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, ẹ̀yin tí ẹ̀ ń fún mi ní ìmọ̀ràn ẹyọ kan sí méjì, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ̀ ń pè mí, ẹ̀yin tẹ́ ń fún mi lẹ́bùn, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ ẹ̀yin náà. Ẹ̀yin náà ẹ̀ ní náà kan tán kẹ́ ẹ torí kan. Owó ńláńlá, ajé ò mọ bá yín gbé tọ̀sán tòru. Níbikíbi tí a bá wà lénìí, ìbànújẹ́ ò ní wọlé tọ̀ yín o. Aburú tó ń bẹ nínú oṣù yìí kò ní jẹ́ ìpín yín, kò ní jẹ́ ìpín èmi náà. Dáadáa tó wà nínú oṣù yìí, yóò jẹ́ tèmi, yóò jẹ́ tiyín. Níta wálé tá àbá lọ́dún tó kọjá kọ́dún tó parí, á tẹ̀ wá lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ti subscribe, ẹ dákun ẹ bá mi subscribe, ẹ bá mi share fídíò yìí káàkiri. Ẹ̀yin tẹ́ ti subscribe, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Ẹ ṣé. Ìfẹ́ tẹ́ ní sí mi tẹ́ fi ń wò mí, Ọlọ́run nípa náà fẹ́ náà. Kò sí nǹkan tí a ti gbọ́ rí, àmọ́ fẹ́ tẹ́ ní sí wa tẹ́ fi ń wò mí, tẹ́ fi ń gbọ́ nǹkan tí mo sọ. Ìfẹ́ náà lẹ ní sí wa, Ọlọ́run nípa náà fẹ́ náà. Àmọ́ àwọn nǹkan kan wà tá a tún sì gbọ́ rí. Ó ń bẹ, torí kò ṣe gbogbo nǹkan náà la gbọ́, kò ṣe gbogbo nǹkan náà la mọ̀. Ẹ má jẹ́ kí n fa ọ̀rọ̀ mi gùn. Kí mo mú wá fún wa lénìí, ẹ wo tó wà níwájú mi. Ìwúlò ewé àkókò. Ewé tán fi ń joyè ní, wọ́n ní àìfewékewé joyè lẹ́yìn àkókò. Òun lẹ̀ ń wò ní ọwọ́ mi, ewé àkókò. Ẹ jẹ́ ká já ewé àkókò yìí. Àmọ́ ewé àkókò yìí ó jẹ́ ewé àkókò òòjọ́. Tòòjọ́ ni kí ẹ jẹ́ kí a já. Iṣẹ́ yìí, iṣẹ́ tó dáa ni. Tọ́nà bá dí mọ́yàn, yálà kọ̀ǹtrátọ̀ ní ẹni, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, òun ta ọjà ni. Ẹ jẹ́ ká gbìyànjú iṣẹ́ yìí. Iṣẹ́ tó dáa ni. Má jẹ́ ká fi ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, wọ́n máa bi mí léèrè pé ṣé ewé yìí nìkan wá ni tí ó dẹ̀ ṣiṣẹ́ báyìí. Ẹ má dẹ́jà. Ẹ nígbàgbọ́ pé yóò ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni, ìgbàgbọ́. Ẹ nígbàgbọ́ pé yóò ṣiṣẹ́. Ẹ má yiri ẹ̀ wò, ẹ má doubt ẹ̀, ẹ má ṣeyèméjì. Pẹ̀lú ògo Ọlọ́run, á jẹ́ fún yín bí idán. Iṣẹ́ yìí
ìwẹ̀ ni, ìwé ọlà ni fẹ́ni tí iṣẹ́ rẹ̀ ò bá lọ déédé. Tá bá ṣiṣẹ́ yìí, á rówó ná, á rówó lò, á rí jẹ, kódà á rí mu pàápàá. Àní bá wọn ráwọn owó o, ọwọ́ wa ò ní kan ìsàlẹ̀ àpò. Tá bá lè wẹ ìwẹ̀ yìí, báwo la ṣe máa ṣe ni pé ẹ jẹ́ ká já ewé yìí, ká hàn án, ká já, ká hàn án. Tá ti já, ní tá bá fẹ́ wá ṣe, ẹ jẹ́ ká wojú ẹ̀ báyìí, ká gbé sókè ká wò ó. Èyí tí ò bá ní ihò tí kò lu, òun ni kẹ́ jẹ́ ká já kó pọ̀. Ẹ jẹ́ ká wá àgbọn, tá mọ̀ sí coconut. Ṣé rí àgbọn yìí, ẹ jẹ́ ká pa á. Omi àgbọn òun là á fi gbo ewé yìí. Tá bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká wá àgbọn tí ò tíì gbó. Àgbọn tí ò tíì gbó yẹn, omi ẹ̀ máa ń pọ̀ dáadáa ju èyí tó ti gbó lọ. Ó máa ń lómi dáadáa, omi máa ń pọ̀ gan. Ẹ jẹ́ ká fomi àgbọn yìí ká fi gbo ewé yìí. Ẹ jẹ́ ká omi àgbọn yẹn kó pọ̀ dáadáa, ká fi gbo ewé yìí. Ẹ bá ti wá fi gbo ewé yìí, láti gbó omi yẹn, ẹ jẹ́ ká ṣẹ́ ìdọ̀tí yìí, ẹ jẹ́ ká ṣẹ́ dànù. Tá bá ti wá ṣẹ́ dànù, ẹ jẹ́ ká mú owó tá bá ná nílùú tá bá wà. Ó ní owó tá ń ná tó jẹ́ ọba owó nínú ìlú tá bá wà. Á wá ju owó yìí sínú ẹ̀. Ṣé ẹ fọkàn bá mi lọ? Ẹ má gbàgbé láti subscribe sórí channel yìí, ẹ bá mi share fídíò yìí káàkiri, ẹ bá mi like ẹ̀. Ẹ̀yin tí ẹ ti subscribe, ẹ dákun bá mi subscribe. Torí pé nǹkan tí mo fẹ́ lẹ́wọ̀n olólùfẹ́ mi náà nìyẹn. Ó sì dá mi lójú pé ẹ ṣe fún mi. Ṣé rí iṣẹ́ yìí, iṣẹ́ bíbò àṣírí ọlà ni, ìwé ọlà ni. A máa ń wíwẹ̀ ni o. Tí a bá ti wá gbó, láti ju owó yìí sínú ẹ̀, àti ju owó yìí sínú ẹ̀, a fi owó yìí síbẹ̀ ni. A ní gbó papọ̀ mọ́ owó o. A ti gbó, a ti yọ omi ẹ̀. A wá ju owó tá a bá ná, dèédé owó tó ga jù nílùú tá bá wà, ẹ jẹ́ ká fi sínú ẹ̀. Alẹ́ la máa ṣiṣẹ́ yìí, alẹ́ la máa gbó. Tá bá ti wá gbó, bómi yẹn ṣe pọ̀ tó, omi àgbọn ni o, a ní fomi sí o, omi àgbọn ni. Tó bá ti wá di ọjọ́ kejì, a yọ owó yìí kúrò nínú ẹ̀. A gbé omi lọ síta gbangba. Èrí máa sẹ̀ sí i. Tó bá ti gbó lálẹ́, láti yọ omi ẹ̀ dànù, láti yọ ewé ẹ̀ dànù, ẹ má bínú. A wá gbé omi yìí lọ síta gbangba. A wá ju owó tó ga jù nílùú tí a wà, nílùú tá a wà, owó tó ga jù. Ibi táwa wà ńsìn, lọ́dọ̀ wa ń bí, owó tó ga jù tá ń ná nì, ìyẹn nílùú Nàìjíríà tá wà yìí. Bá ti wá ṣe báyẹn tán, ẹ ká gbé sí ìta gbangba kí èrè kó sẹ̀ sí i. Tí èrè bá ti wá sẹ̀ sí i, àárọ̀ kùtùkùtù òun là á wẹ ìwẹ̀ yìí. Àárọ̀ kùtùkùtù òun là á wẹ ìwẹ̀ yìí. Á ṣe àdúrà rẹpẹtẹ sí i. Ẹ rí owó yìí, ẹ jẹ́ ká sá a. Tí owó yìí bá ti wá gbẹ, a wá mú owó yìí, a lọ fi ra ọjà ní ibi tí èrò máa ń pọ̀ sí, tí ó jẹ́ pé wọ́n máa ń tà wàràwàrà ni. Ẹ jẹ́ ká fi ra ọjà, àwa ní gba change. A lè kó ewé papọ̀ mọ́ owó tá a fẹ́ fi ra ọjà, ṣùgbọ́n tó dájú náà ni pé ká ra ọjà, a ní gba change. Gbogbo owó yìí la fi ra ọjà tán. Kò sí nǹkan tí ó ṣe wọ́n nínú bí tá bá ti fi ra ọjà o. Kò sí aburú tí ó ṣe wọ́n bẹ́ẹ̀ o. Ẹ má sì mí gbọ́ o. Aburú ò ní ṣe àwọn tí ó fẹ́ gba owó yìí ní ọwọ́ yín. Ẹ rí dájú pé ẹ ná owó yìí nígbà tí owó yìí bá gbẹ. Ẹ ná, ẹ gbọ́dọ̀ gba change rárá.